láti àjọ Mopcare fún àwọn àgbà wa. Bí àwọn òbí bá ti fi hàn látẹ̀yìnwá wípé wọ́n ní ààyò láàrin àwọn ọmọ wọn, lágbájá lọmọ gidi, tàmẹ̀dù wúlò, bí ẹ ò tiẹ̀ sọ, ẹ fi ń ṣèwàwù. Ìyanu wá ṣẹlẹ̀ sí tàmẹ̀dù, wá ń fìyà rẹ̀ jẹ yín. Ẹ̀yin òbí wa, bí bá fi jọ wípé ọkàn yín fà sí ọ̀kan tàbí òmíràn nínú àwọn ọmọ yín ju àwọn tó kù lọ, ẹ ò gbúdọ̀ fi hàn o, yálà nínú ìwà tàbí ọ̀rọ̀ tàbí ìhà tí ẹ kọ sí wọn. Ìgbín kì í yọ tán nínú ìkarahun ẹ̀ o. A gbà wípé ènìyàn ẹlẹ́ran ara ni wá o, àmọ́ ṣá irú àṣìṣe yìí ó gbẹlẹgẹ́ gan. Ìwà àtẹ̀yìnwá yìí ti di okùn tí ó mú àparò sílẹ̀, tí ó wá sọ di ẹgbẹ́ yẹkẹyẹ. Àwọn ọmọ tó kù wá ń fi yín ta yín, ẹ wá jẹ́ nǹkan kan mọ́ lójú wọn. Ẹ ṣe àtúnṣe kí ẹ wá ọ̀nà àbáyọ. Bí ó bá gba ẹ̀bẹ̀, ẹ tọrọ àforíjì. Ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé yìí wà nínú abala ètò wa tí ẹ ó rí lórí ẹ̀rọ abániṣe wa. Ẹ tẹ̀lé ọ̀rọ̀ òǹtẹ̀ tí a fi kọ́ orí ètò yìí, yóò sì gbé yín lọ síbi tí ẹ ó ti gbọ́ abala ètò yìí pàtó lókùnkúndùn. Àjíǹde ara máa jẹ́ o.